ńlẹ́ Olódùmarè kábíyèsí atófaratì bí òkè sọ́gìrì làgìrì ọ̀kàkàtì kímọ́láyà yàgbóyàjú ọkùnrin ogun jẹ́ mímọ́ wọ mímọ́ sọ mímọ́ rí mímọ́ nínú mímọ́ dá mímọ́ mọ́ mímọ́ tó fi mímọ́ bora bí aṣọ Olódùmarè ṣoṣo orí abẹ́rẹ́ tí ò ṣe gbé mi fóṣù àtàdé ayé mo kí ọ bàbá àgbàlagbà oyè mo yí ká ọ̀tún níwájú Olódùmarè mo yí tòsì níwájú adániwáyé kábíyèsí rẹ ọba tó wurun jáde nínú ẹ̀jẹ̀ èékánná wù nínú ẹran wá iṣẹ́ Elédùmarè ọba mi ni olùṣọ́ àgùntàn olùmọ̀nà olùlànà olùpèsè olú ohun gbogbo mo kí ọ bàbá àgbàlagbà oyè nítorí ìta gan la ṣe yìn ọ́ àní nítorí ìta la ṣe gbàlùtà àgbájọ níwájú Olódùmarè ọba mi nítorí ìta gan la ṣe ń kí olúwa ọba ní mẹ́sàn-án ní mẹ́wàá nítorí ọmọ ọlọ́jọ́ bí òní Mrs. Ìyábọ̀ òní gbogbo ogúnjọ́ nínú oṣù kínní ọdún làyájọ́ ọjọ́ tá a bí ọ sáyé ọjọ́ ológo ni ọjọ́ tó kún fún àlùbáríkà ilẹ̀ ọmọ ọlọ́jọ́ bí mo kí ọ kú oríire àádọ́rin ọdún tó o ti lò lókè èèpẹ̀ iṣẹ́ Olódùmarè ọba mi rèé àwòdámi ẹnu ni kábíyèsí ẹ̀yìn ọ́ lórí ọmọ ọlọ́jọ́ bí òní wo bó o ṣe gbèrò wo bó o ṣe dá sí ṣẹ́rìbìrìbì tó o ṣe nínú ayé ọmọ ọlọ́jọ́ bí òní kò kéré la ṣe yìn ọ́ o mẹ̀sáyà ọmọ ọlọ́jọ́ bí ṣe bí wọn lọmọ Ondo Ekinmogun ọmọ ajájá torítorí àní bẹ́ẹ̀ bá wá lẹ́yìn òjájá mọ́ ọ̀jájájájájájá la ó máa pè yín nílé àwọn bàbá tó bí yín lọ́mọ Ìrènímọ̀gún ni wọ́n ń kì yín nílé àwọn bàbá tẹ̀yìn Ìrènímọ̀gún ará Alágbẹ̀dẹ ọmọ awúlẹ̀ wowó mo kí ọ Ondo ọmọ rọ́wọ́ o lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ tàbí lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ rọ àtọkọ́ àdàdà wọ́n máa kó wọ́n máa rọ̀ lọ́nà oko wọ́n ní ṣe bálágbẹ̀dẹ mà ló ń rọrin ẹ̀yin lọ́mọ fínà o lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá rí náà fín wọ́n ní èjì gbọ́kọ́ èjì gbọ̀yà èjì gbọ́jọ́ gbogbo nílẹ̀ àwọn baba ńlá yín o àgbẹ̀ rokoroko jẹ́ dókìtì ọ̀gán ìrè ló ti ń bọ̀ bá mọ́kọ́ dání èlù ló ti ń bọ̀ bá múṣu bọ̀ lọ́nà oko ẹ̀yin lọ́mọ adọ́kọ lórí ìràwé ẹ̀yin lọ́mọ adọ́kọ níbi òróró gbé ń sun ọmọ ọlọ́jọ́ bí àníwọ̀ lọ́mọ wọn níjọka abàhùn ọmọ wọn lígèlè máa oko bẹ̀yìn kúlútú ọmọ bàbá líjọka lóńdó lógèlè mọ́ oko ògèlè mọ́ oko ló ti wáyé o Ìyábọ̀ òní bẹ́tì rẹ̀ bá wá ń já gbogbo ọmọ rẹ̀ pátápátá wọ́n pa òun pọ̀ Ọlámídé Ọlábọ̀dé Olúwatósìn Ọpẹ́yẹmí Blessing gbogbo wọn pátápátá wọ́n ní kó o gbó kó o tọ́ o wọ́n ní àṣọdúnmọ́dún lórúkọ Olódùmarè ọba mi wọ́n ní àṣoṣùmọ́ṣù láṣẹ atófaratì bí òkè ayẹyẹ àádọ́rin ọdún rèé o lókè èèpẹ̀ lórúkọ Jésù Kristi ọba mi kó o ṣe lúgbàlúgbà rẹ̀ nínú ọlá ńlá àti àlàáfíà.